bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtí jìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́npá ó mà di láéláé pọ́npá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní dídúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì òbí ẹ bá sùn ẹ. mo dúpẹ́ o mo dúpẹ́ pẹ́ òkun mo kí onílé bẹ́ẹ̀ ni mo kí àlejò mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba lónìí ọba lánàá ọba ní ọjọ́ gbogbo òun náà ló ń jẹ́ Elédùmarè òun náà ló ń jẹ́ Ọlọ́run ọba ó ní mùsùlùmí ń pè ní Allah ó ní kìrìsìtẹ́nì ń pè ní Jehovah ó ní àwọn tìbílẹ̀ làwọn ń pè ní Olódù ọmọ àrè tọ́ọ̀mù dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá òun ló dá ọmọdé ló dá àgbà ló dá dúdú ló dá pupa òun náà ni ọba tó wà ń sánmọ̀ táṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ méjèèje sánmọ̀ méjèèje àti ilẹ̀ méjèèje òun lọ́ba tí ń pàṣẹ rẹ̀ Ọlọ́run tó ní kémi àti ẹ̀ sì máa ṣẹ̀mí ó wá dúpẹ́ tiẹ̀ èmi náà dúpẹ́ fọlọ́run kí n tó máa bá ètò tòní lọ mo ti máa ń sọ gbogbo ìgbà wípé ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ wà lórí YouTube ẹ tẹ subscribe fẹ́yìn tẹ́ ti tẹ̀ tẹ́lẹ̀ gbogbo àwa tá a jọ wà ní gbàgede ìmọ̀ kò ní yà mí lẹ́nu pé kì í ṣe gbogbo alájọ wá sí bàbá gbàgede ìmọ̀ àwọn kan wọ́n wá wo ètò mi wọ́n á sì padà bẹ́ẹ̀ wọ́n fi sọ́kàn pé ṣe bá ti subscribe sí gbàgede ìmọ̀ a ò lo channel yìí mọ́ tipẹ́ láti July láti lò mọ́ láti August 1st ló ti jẹ́ pé BGI TV nìkan náà la dúró tì kò tiẹ̀ tó wá tó jẹ́ látòṣù tó kọjá láti di full-fledged television station tó gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe tẹ́ tó padà wá wo ètò yìí Olódùmarè ọba gbogbo tútẹ́ gbogbo àdúrà tẹ́ bá ṣe gbogbo ẹ̀ náà lọ́lọ́run ó gbà wá ẹ̀yin tẹ́ ti subscribe náà Ọlọ́run ó fìfẹ́ mi sí yín lọ́kàn yóò jẹ́ kẹ́ ẹ buwọ́lù lénìí ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ẹ̀tẹ́ bákan náà ni pé àmì aago kan wà ń bẹ̀ wọ́n pe àmì aago yìí ní notification bell alámì ló jẹ́ ìgbàkigbà tí ètò bá ti gun orí channel wa tí a bá ti jù síta wọ́n á wá sọ fún yín wípé bàbá gbàgede mọ̀ nínú television station náà wọ́n tó ti fi program kan síta lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti wá sọ fún yín ó wà rẹ̀ yìí tẹ́ wà lórí Facebook tó jórí Facebook lẹ́yìn tí ń wò mí bàbá gbàgede mọ̀ gbàgede mọ̀ with Aláwìyé Báyọ̀ òun náà ní péjì wa jẹ́ ẹ̀yin tẹ́ wà ní orí Instagram gbàgede mọ̀ _22 náà là ń jẹ́ ṣe bá wa subscribe kẹ́ ẹ follow wa láwọn àyè méjèèjì yìí kẹ́ ẹ subscribe lórí YouTube kẹ́ ẹ sì follow wa ní Facebook àti Instagram Ọlọ́run ó ṣe dáadáa fún wa mi ì fẹ́ gba àsìkò wa lónìí rárá níbi ìjẹta ni a gbọ́ ìròyìn wípé àwọn Fúlàní agbénipa àbí àwọn kan tí a ti mọ̀ dì sìn wípé wọ́n lọ lé bàbá Bánjí Akíntóyè wọ́n yin ìbọn sí ibẹ̀ wọ́n bà àwọn sílẹ̀ jẹ́ ọta àbọn rẹpẹtẹ náà ni a sì rí nílẹ̀ kódà mo gbé fọ́tò ẹ̀ wá àmọ́ lónìí mo fẹ́ fi hàn wá
àwọn interview tí wọ́n ṣe fún àwọn ará àdúgbò ẹni tó ní ṣíà tí wọ́n fi ti sẹ̀ gangan wọ́n bi léèrè ọ̀rọ̀ òun náà sì dáhùn láti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé òdodo ní àwọn kan lọ sí ilé bàbá Bánjí Akíntóyè ní ilé rẹ̀ ní Adó Èkìtì tí wọ́n lọ dán nǹkan wò in tí wọ́n ṣe yìí in tí wọ́n ṣe níbẹ̀ yìí irú ẹ̀ náà ni wọ́n rò lọ́kàn wípé àwọn á ṣe ní ilé olóyè Sunday Igboho tó jẹ́ ọpẹ́lọpẹ́ Lady K òun lọ́lọ́run fi ṣe sábàbí láì kò jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ló mọ tí ìbá ti ṣẹlẹ̀ nínú ilé náà wọ́n ń tán gbà lérò náà ni pé kí wọ́n lọ ọbẹ̀ lóru kí wọ́n pa gbogbo wọn ní jẹ́ẹ́jẹ́ láìsẹ́ nìkankan tó máa gbọ́ di ọ̀la wọn bá sì sọ pé àwọn ń wá ta làwọn tó ṣiṣẹ́ náà àmọ́ ńgbà tọ́lọ́run fẹ́ òótọ́ Lady K wà nù wọn ó wà ńbẹ̀ tó sùn bẹ̀ òun ló tètè pariwo síta ìpariwo tí Lady K pariwo ló jẹ́ kí wọ́n yí ìlú ẹnu padà ló fi jẹ́ pé yàtọ̀ fáwọn méjì tí wọ́n pa àti pé wọ́n wá fira wọn hàn pé àwọn ni tó rántí mọ̀ páṣírí ti tú àwọn tó rá wọn ti rí àwọn láì kò sí bẹ́ẹ̀ ni wọn bá pa gbogbo wọn láì jẹ́ kẹ́nikẹ́ni gbọ́ tọ́lọ́run ò dẹ̀ ní fún wọn ṣe n tó ṣẹlẹ̀ yẹn fi hàn wá wípé lódodo lọ́lọ́run wà lẹ́yìn Yorùbá Nation ìyẹn ò tó wọ́n tún lọ sí ilé bàbá Bánjí Akíntóyè lóru wọ́n tún dọ́ṣẹ́ wò ńbẹ̀ Ọlọ́run tó ṣàánú kò tó jẹ́ kẹ́nikẹ́ni sílé lásìkò tí wọ́n ṣe báyìí ẹni tó ní ṣíà ó bá wa sọ̀rọ̀ o gbogbo bọ́rọ̀ sì jẹ́ kódà ọ̀gá ọlọ́pàá ibẹ̀ gangan wọ́n tún bí yẹn náà léèrè wọn láwọn sì ṣèwádìí ta lẹni tó dọ́ṣẹ́ yẹn o mò ń bọ̀ ẹjẹ́ agbọ̀n tó wí. mo ń play lọ́wọ́ ní 6:10 mo sì gbọ́ sáǹdì yẹn nìyẹn mo lo 3 seconds mo wá bọ́ta mo wà round mi rí anything mi rí kankan wá tó nǹkan bíi wọn ní pé kí n lọ wẹ̀ mo wá rí tébù tí mo gbé sẹ́nu ọ̀nà mo wá rí pé tébù yẹn ti lu wá ní pé kí n tó dùn ló ba tébù yìí mo wá bẹ̀rẹ̀ sí wo around mo rí ara ògiri pé kí ni yẹn náà ó lu ara ògiri mo rí bí sílẹ̀ náà pàtó wá di nǹkan bíi tó tí mo fẹ́ kírun mo tún wá wálẹ̀ lẹ̀ mo sì rí búlẹ̀tì yẹn ní ìlẹ́lẹ̀ nìyẹn mo tẹ̀ tí mo búlẹ̀tì yẹn mo wá mo lọ síta tí mo kọ́ sí ni pé nílé tó wà lẹ́yìn ọmọ kan wà ń bẹ mo yẹn mo kọ́ pé mo ní sí ilé ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ ṣe ọlọ́pàá wà ní ilé ọ̀dọ̀ wọn ni ní kò sọ́lọ́pàá tó ń gbé ilé ọ̀dọ̀ àwọn máa lọ mùsùlùmí máa lọ bá bàbá busa tó ń pè tó ní olórí ọlọ́dẹ àdúgbò yìí wọ́n sáfìkì nìyẹn hàn àṣàjọ wá sí ilé bí mo sì gbọ́ sáǹdì yẹn ni pé ìgbà tó yẹ pé èèyàn kó kùtà sọ́wọ́ wọ́n dà bí kí ni ṣe dún nìyẹn wọ́n dẹ̀ pé ètò ìbára ògiri yẹn wọ́n dẹ̀ pé ìgbà tí wọ́n gbẹ́ sledgehammer wọ́n lè mọ ara ilé mo sì gbọ́ sáǹdì yẹn nìyẹn. bóyá àwọn tó ń lọ ń ta náà yìnbọn yẹn ló wá láǹdì sí ibi ní táwọn sọ nìyẹn bọ̀t ìgbà tí adé station yẹn táwọn kan tán tó ń wo ọta bọ yẹn wọ́n ní píìsù ni wọ́n lọ ta yẹn dẹ̀ ní ẹni wò tí ì yìn pé kìsùn gangan ló dún pé yìí ò tí ì dún tiẹ̀ pé ọ̀tọ̀lẹ̀ tó dún pé ọ̀tọ̀lẹ̀ tó dún wọ́n dẹ̀ ti gbà lọ́wọ́ mi ní station. ìṣẹ̀lẹ̀ tí mo gbọ́ tó ṣẹlẹ̀ ni pé ẹni tó bá wọn ṣọ́ ẹ̀bẹ̀ ó pè mí dédé bí aago 3 ọjọ́ sátọ̀dẹ̀ ó ní bàbá ẹ̀ lójú òun rí ó ní òun gbúrò ìbọn ní ara ilé yẹn ó ní bọ́dẹ̀ yẹ gbúrò ìbọn ní ara ilé yẹn ó ní nǹkan gbọ́ pa ó ní wà ní sùúrù ó ní gbọ́ ìró ìbọn yẹn nìkan bíi 6:10 láàárọ̀ aago 3 náà ló fún mi ní rìpọ́ọ̀tì pé bàbá báyìí lórí mọ́ gbà tí mo wá gbọ́ wọn láti lọ wọ́n mú ọta ìbọn yẹn wá tí wọ́n rí múlẹ̀ mo wá lọ sọ fún chairman àdúgbò sí ládó wọn wá ní kí n pe area commander wá sẹ́ni àwọn èèyàn wá pé kí wọ́n wá wo ibẹ̀ kò sẹ́ni kan tá a bá ń bẹ̀ tó yìnbọn àbẹ̀ ní bọ̀dọ̀ bọ̀dọ̀ ajá rí pé wọ́n jà pè mí pé bàbá báyìí ṣẹlẹ̀ ẹ̀ tó dẹ̀ pè mí mo bè lọ́wọ́ olóhùn rẹ̀ níbọ̀ tó yìnbọn ó níbọ̀ tó ń rí ọta ìbọn ńlẹ̀ àti kíní lára ògiri so ìgbà táwọn area commander wọn lọ wù bẹ̀ àdè àsọ̀rọ̀ mo lọ bá wọn bè lọ́yìn pé wọ́n nígbà mo ti rí kíní yẹn wọ́n lè kí n ti report ní àbá ìyẹn police station house mo wá ní ìgbà tí mo ti pè wọ́n tí wọ́n ti wá so pé mo rò pé kò ní mí nì. a rí i pé ọta ìbọn wà ń bẹ ibi tí ìbọn wọ̀ ó wà lára ògiri ó wà lára sílì níbẹ̀ ó dájú pé ẹnìkan àbí àwọn kan wọ́n lọ ṣe àkọlù síbẹ̀ bó tiẹ̀ jẹ́ pé a ò dá wọn mọ̀ ká ṣàdúpẹ́ wọn ní kú tó fẹ́ pani tó ṣí ni nífìlà ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. màá fẹ́ rọ àwọn elétò ààbò láti má fojú di irú ìṣẹ̀lẹ̀ báyìí a lè sọ pé kékeré ni kó jẹ́ ní ńlá
a lè sọ pé ńlá ni kó jẹ́ kékeré ṣùgbọ́n mo mọ̀ pé àwọn elétò ààbò wọ́n mọ̀ dájú pé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká fi ojú kékeré àbí ọwọ́ kékeré ká mú. We got the rumor yesterday that there was an attack on one Professor Akintoye resident. They actually said it happened on Saturday. But to the best of my knowledge and that of the command, nobody reported such incident. But the commissioner delegated some operatives to go confirm that and make further findings as to know how true, and then if it is true, how to bring those that were responsible to book. The area commander and the DPO and other officers visited the resident, which is along Adebayo. And to our greatest surprise, there was no such attack per se. There was no attack on the resident of Professor Akintoye as being alleged. It was discovered that there was this particular hole that is suspected to have been created by an ammunition, and a shell of AK-47 was found in the compound. But what we found out was the fact that there was no attack. The security man told us that he had the shell dropped and he picked it up. That has been handed over to the police, and the investigation as well has been activated. This thing that happened should not be described as an attack. It should not. That's what we are saying. It should not be described as an attack, as there was no such incident. What I said earlier was the fact that a shell dropped. So that shouldn't have been concluded to be an attack. The police will investigate that and then come out with their finding. The shell was not handed over to the police for the police to go and eat it or keep it. It's for further investigation. Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ ní gbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanran títí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. iléèwé Calvary ẹ̀yin tí ẹ bá mọ́mọ́ lọ́bẹ̀ ẹ rí i pé ìdùnnú lẹ́bàá ń bẹ̀ torí pé àwọn ọmọ yín wọ́n bá dùnnú pàdé ẹ sì rí i pé orí wọn ń pè sí ní déédéé nígbà tí ẹ bá lọ tẹ bá mọ́mọ́ lọ síléèwé Calvary wọ́n wà ní Arepo tọ̀nà Èkó ní òtí ọ̀nà express ní Mòwe Ìbàfò kì í ṣe ti ọ̀nà Ṣàngó Arepo tí ó wà ní ọ̀nà express ibẹ̀ ni ẹ kàn sí nọ́mbà wọn tí ẹ rí ní ojú ìwòran ní agbára Ọlọ́run ìdùnnú lẹ́bàá bọ̀ bí a ti ṣe ń sọ lọ Ọlọ́run yọ bàbá Bánjí Akíntóyè àtàwọn ẹbí ẹ̀ bí iṣu ṣe kú àti wọ́n bẹ ṣe bẹ́ nínú ilé wọn náà lẹ́rí yẹn ẹ rí bí wọ́n ti yìnbọn sí gbogbo sílẹ̀ bí wọ́n ti ṣe bà gbogbo nǹkan jẹ́ ẹni tá a fojú rí tó rí àwa lẹ́nu rèé o tá a tún gbọ́ èyí tí wọ́n ṣe fọlóyè Ìgbòho ìyẹn ò tí ì jà tán lẹ̀ wọ́n tún lọ ṣe tẹlòmíì Ọlọ́run ó ṣàánú wa ṣe wá ráwọn ẹni yìí wọ́n kì í ṣe yọkan wọn kì í ṣe méjì ojoojúmọ́ ni wọ́n rán àwọn èèyàn wá sílẹ̀ Yorùbá wọ́n mì nílẹ̀ Yorùbá gidi tí kì í ṣe kékeré
ẹ̀yin tí ẹ bá ẹ jọ̀ọ́ fídíò tí mò ń ṣe yìí ẹ bá mi share ẹ̀ sí gbogbo ayé kí gbogbo ayé rí. Ìdí rèé o, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí, àwọn tí wọ́n sì ń sọ pé wọ́n Nàìjíríà làwọn nígbàgbọ́ nú ẹ̀, mo fẹ́ kí wọ́n rí ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí. Ó wù mí gan kí wọ́n rí, nítorí pé n tó bà mí nínú jẹ́ tó sì dẹ́rù bani ni. Ṣebí ṣàdédé ni lánàá la gbọ́ ìròyìn kan wípé bọ́ọ̀sì ó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, àwọn Àmọ̀tẹ́kùn nílùú Oǹdó ni wọ́n rí bọ́ọ̀sì yìí mú o. Kí ló wà ńbẹ̀? Bọ́ọ̀sì náà tó 3 sí 4. Bọ́ọ̀sì ńlá gan ni tí kìí ṣe kékeré. Àwọn èèyàn, àwọn Fúlàní ni wọ́n bá ń bẹ̀ tí wọ́n kún dẹmúdẹmú. Ìkan sá lọ nínú bọ́ọ̀sì yìí, àwọn tó fẹ́ sá lọ tó kù, àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣe dáadáa nílùú Oǹdó, wọ́n fúnra wọn lọ́wọ́ káàkiri gbogbo ìbílẹ̀, gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìlú Oǹdó. Wọ́n fúnra wọn lọ́wọ́ ń bẹ̀ pé àwọn bọ́ọ̀sì báyìí ń sábọ̀ o, ibikíbi tẹ́ bá ti rí wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máǹtì roadblock. Wọ́n rí àwọn bọ́ọ̀sì yìí mú, ṣùgbọ́n tí wọ́n bá nù wọ́n yà mí lẹ́nu, ó sì bà mí lẹ́rù. Àkọ́kọ́ ni pé àwọn èèyàn, àwọn Fúlàní ọ̀dọ́ ni wọ́n kúnnú ẹ̀ bìbà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ohun ìjà olóró gidi ò ní wọ́n wá kó sínú ẹ̀ tó bìbà ní ọ̀bẹ, idà, àdá àti àwọn ìbọn lóríṣiríṣi ni wọ́n kó jọ sínú àwọn bọ́ọ̀sì yìí. Ó kún dẹmúdẹmú ni, kì í wá sí ọ̀bẹ lásán, kì í ṣe dà lásán, torí pé Haúsá kan tí ó wá jẹ́rìí, Haúsá yẹn mo rò pé láàrin àwọn ẹni ire tó ń gbèlú bẹ̀ ni, ìyẹn wá jẹ́rìí sí pé ń tóun wò yìí àwọn ọ̀bẹ rẹ̀ ni kì í ṣọ̀bẹ lásán. Àwọn ọ̀bẹ rẹ̀ tí kì í ṣe ọ̀bẹ lásán. À ń jẹ ẹ̀kọ́, à ń jẹ èkuru kó tán láwo, àwọn tó ń gbọ́wọ́ ẹ̀ sáwo. Tí wọ́n bá mú wọn lóńdó, ta ló mọ̀ bóyá gọ̀gàn ni wọ́n lọ? Ta ló mọ̀ bóyá Oǹdó gan-an ni wọ́n ti fẹ́ ṣọṣẹ́? Ta ló mọ̀ bóyá Èkìtì? Ta ló mọ̀ bóyá Ọ̀ṣun? Ta ló mọ̀ bóyá Ọ̀yọ́? Ta ló mọ̀ bóyá Ògùn àbẹ́kù náà lọ? Kọ́ lọ tó bá wa mú wọn nílùú Oǹdó. Wọ́n ní ẹnìkan ló pe àwọn làwọn gbọ́. Ìtú táwọn ẹni yìí fẹ́ pálẹ̀ Yorùbá, wọn ò dákẹ́ o, wọn ò dákẹ́ rárá. Wọ́n ṣetán láti pàgbèjègbèjọ nílẹ̀ Yorùbá. Kíjọ́ wo ni gbogbo ìdàgbàjàgbà yìí fẹ́ dákẹ́? Níjọ́ wo ló fẹ́ dúró? Lénìí, inú mi dùn pé lénìí ni mo gbọ́ ìròyìn kan wípé àwọn House of Reps wọ́n ní wọ́n fún ìjọba ní gbèdéke ọjọ́ 24 hours, wákàtí 24 wípé kó fi pe àwọn agbébọn yìí, àwọn Fúlàní panipani, wípé kíjọba fi pe wọ́n ní terrorist. Ó wà ní ìròyìn tá fi síta lónìí. Ìjọ́ wo la fẹ́ ṣe léyìí gbà? Pẹ̀lú ẹ̀ náà bọ́ ṣe ń pè ìjọba tó, ìjọba ṣákọ̀ kò fẹ́ sọ wọ́n lórúkọ tó yẹ kán jẹ́. Wọ́n sì ń pè wọ́n bandit. Gúrúmí dẹ̀ ṣe ń káàkiri, òun sì ń fọ́ǹbù kiri. Ìjọ tẹ́ bá pè wọ́n bẹ́ẹ̀, àwọn máa da Nàìjíríà rú ni. Gúrúmí ọ̀hún dẹ̀ ń gbé nígbé àlàáfíà nínú ìlú tó lọ́ba tó níjòyè. Wọ́n dẹ̀ ń lé Ìgbòho kiri, wọ́n láwọn àfikókú. Fídíò tí mò ń sọ rẹ̀. We got credible intelligence that 3 buses are coming into the state loaded with men and dangerous weapons. So we laid siege on the road, and eventually the 3 buses came at about 1:32 a.m. on Thursday. So we pursued the buses. 2 of them escaped. We eventually were able to apprehend one. After tailing him for about 40 kilometers, he was able to cross 4 barriers because we actually called our men at our various control points, and he scaled the barricades until he got to Oǹdó town, where the road was solidly blocked, and they came out. So upon investigation, they claimed that the vehicle was loaded with people and weapons, and that they were mere drivers and conductor.
They don't know who actually loaded them. But when we opened the sack, we found guns in the tiger knots inside the bag. We find over 500 different types of of knives, swords, knives, cutlasses, arms, charms, and a lot of things in their load. So we intend to take them to court immediately after investigation is concluded. It's a very bad scenario, but we thank God that for Amotekun to have intercepted them, because whoever that come with this all the way from North doesn't mean peace at all. And you can really see the children, all of the same level. Why that? Why that? It's very, at this time around, and all these are poisonous knives. What is their mission? To come and do what? So we thank God that they are being apprehended. Àfikọ́ ló ń ṣàánú wa o, àfikọ́ lódùmarè ò gbà ní ṣe rí ẹ wo nǹkan jẹ́ olóró bó ti rí. Ṣé wọ́n fẹ́ máa gún àwọn èèyàn sí ni àbí wọ́n fẹ́ máa dú wọn bí ẹran? Èwo la mọ̀ tí wọ́n fẹ́ ṣe? Tí nǹkan jẹ́ olóró tó báyìí, ẹ wo ọta àbọn, ẹ wò bọ́n. Wọ́n wá mú wọn fi sínú òmu aya táwọn èèyàn jẹ. Mélòó la mọ̀ tó ti escape lọ́nú wọn kó tó di pé wọ́n ráwọn eléyìí mú? Àfikọ́ ló ń ṣàánú ẹ̀dá. Ọlọ́run nìkan lọ́ba aláàbò tó dáàbò bò wá. Pẹ̀lú ẹ̀ náà wọ́n pe Mr. President pé kó proscribe ara bí kan pé wọ́n terrorist rárá o. Àwọn yóò tiẹ̀ sí lórí ẹ̀mí ẹ̀. Àwọn tó wà lórí ẹ̀mí ẹ̀ ní Yorùbá àti Ìgbò. Báwo ló ṣe máa sọ wọ́n dẹnu arinlẹ̀? Báwo ló ṣe máa pa wọ́n run? Ìyẹn ló kàn án. Báwo ló ṣe máa fọwọ́ agbára mú wọn? Báwo làwọn yẹn tí wọ́n fẹ́ já kúrò lóko ẹrú? Báwo làwọn ṣe máa sọ wọ́n dẹrú pátápátá? Ìyẹn ló kàn wọ́n. Àwọn Yorùbá tó dẹ̀ ń bá wọn ṣe, wọn ò ríro rárá pé nǹkan kan ṣẹlẹ̀ sí ìran àwọn torí ń tán jẹ lọ́wọ́lọ́wọ́ sí. Ẹ wo lẹ̀ ṣe lè dáa. Ṣé ìta àwò yìí ṣó dáàbò ní ká kọ́ sí? Ló jẹ́ pé àwọn ọmọ Yorùbá tí wọ́n gbé Europe, àwọn kan gbé London, àwọn káàkiri àwọn kan UK, àwọn kan Britain, gbogbo àwọn ìlú yìí wọ́n papọ̀ sí France ní àná yìí. Wọ́n lọ sí Benin Republic Embassy ní France. Wọ́n lọ sọ fún Talon wípé wọ́n lọ sọ fún àwọn ambassadors wọn pé sọ fún Talon ẹ sọ president yìí wípé tẹ́ ń ṣe yìí àwọn fún wọn ní gbèdéke 48 hours àbíjọ́ mélòó náà fún wọn kí wọ́n release Sunday Igboho. Ọkùnrin yóò ṣe àwọn tó yẹ kán mú tó yẹ kíjọba mú gbọgbọ́n ìjọba ò mú wọn. Gbogbo àwọn olùjagun tí wọ́n dìhà mọ́ra, àwọn amọ́ta ẹ̀gbọ́yá mọ́tàkì tí wọ́n kó lọ Anambra àfi bí ìpogun ti dé. Ẹ̀gbọ́yá àwọn amìtàn kó lọ bẹ̀ ẹ̀mọ́ 30,000 àbámẹ́ni. Mo gbọ́ pa mọ́ tank táwọn kó lọ tí ń bá ṣì bóyá 10,000 ní kí ló dé àfi bí ìpogun ti dé. Gbogbo àwọn nǹkan yìí tí wọ́n bá kó wọ bí tí àwọn Fúlàní wà wọ́n mọ̀ wọ́n mọ settlement wọn káàkiri ilẹ̀ Nàìjíríà wọn mọ̀bí tán wà. Tí wọ́n bá kó àwọn àmì ìjáde pé ó yẹ lọ fèsì wọn ẹrun wọn tán wá run wọn. Bẹ̀tí ṣe ni wọn kò tí sí tó kàn wọ́n pẹ̀lú wọn. Àwọn yẹn lu ayé lọ bó ṣe wọ̀n wọ́n jayé bó ṣe wù wọ́n ni. Pẹ̀lú ẹ̀ náà wá ní businessmen ni wọ́n ṣe business ni. Mìíyẹ́ tí àlà tó yẹ kí gbogbo àwọn tó wá ń díẹ̀ ti wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Wọ́n ní àwọn yẹn wọn ní problem business ni wọ́n ṣe nípa kan jíyàn gbé kí wọ́n fowó tán bá gbà kán lọ fi ra weapons. Ẹni business ni wọ́n ṣe. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wáṣẹ́ tí wọ́n rò ẹ sọ wọ́n di terrorist. Àwọn tí wọ́n perpetuate terrorism gangan ẹ fi wọ́n lẹ́ẹ̀kan free nílùú. Ṣé ń ta àwò yìí ṣó dáa? Mo mọ
lágbára Ọlọ́run táwọn ọmọ Nàìjíríà ṣe ní France yìí mo mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ ká máa retí èsì ìdùnnú ni kì í ṣàwọn nìkan àwọn ti Canada náà tún warm up nígbà tí pressure bá pọ̀ lórí wọn dáadáa wọ́n á release Olóyè Ìgbòho. This is the latest I'm telling you now, the latest news lórí Ìgbòho lẹ́ ń gbọ́ yìí. The latest is that ọmọ Yorùbá ò sùn. The latest is that àwọn èèyàn wọ́n stop rally kẹ́tì ẹ̀rẹ́yìn tẹ́ wà diaspora Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo yín. Mo rí pé ẹ nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn ẹ dẹ̀ ń hùwà ẹ̀. Ìjọ́ làwọn ti US ṣe tiwọn náà wọ́n tún ti dìde ní UK àwọn náà ṣe tiwọn France láwò lánàá Canada náà tún prepare yes nígbà tí gbogbo ẹ̀ bá ń lọ káàkiri bẹ́ẹ̀ tó bá yàtà náà yẹn á gbọ́ràn èmi mọ̀ pé ó ti gba nǹkan ni ó ti gbowó ni wọ́n ti fún lówó ó dẹ̀ tún ní nǹkan mìíràn promise yẹ tí wọ́n tán bá ní káwọn má gbégbó owó wá ẹ sábà wá retain ẹ̀ títí 2023 sódà. Mo gbé fídíò kan jáde lọ́sàn-án yìí mo ní ìbò Anambra mo ní a greatest one to Yorùbá ó ní mo sọ táì wọ́n tó bá tí wò lọ wò torí kan tí mo rí nínú ìdìbò Anambra ó jẹ́ kan tó yà mí lẹ́nu pé ṣé pa lè rí eṣin kó jáde níbẹ̀ ṣé pa lè rí eṣin kó jáde that is why tó lóṣèlú fi mọ̀ mo dẹ̀ gbọ́ kọ́ lẹ́yìn èèyàn tẹ́ ẹ̀ pè mí wọlé pé kí n má blame wọ́n ní ìṣẹ́ ló fà bẹ́ẹ̀ ni ìṣẹ́ àtẹ́bí wọ́n mọ́ máa fẹ́ bí pàlú ni nígbà wọ́n bá fẹ́ bí pa yín dáadáa tó bá tásìkò ìdìbò iyekíye táwọn bá fún yẹn jọ yín lójú ṣé bẹ́ẹ̀ rí tí wọ́n ṣe fún wa ní bẹ́sàs oúnjẹ tó tọ́ sẹ́mi àti yín wọ́n mú wọn bò pamọ́ sílé nígbà bá fún wọn ní gbogbo orú oúnjẹ ìtọ́ntọ́ tó bá tásìkò ìdìbò èwo la fẹ́ pín wọ́n tọ́jú ìbò 2023 ẹ tọ́jú oúnjẹ pamọ́ ní 2020 ìbò táṣìmáàdì lẹ́yìn ní lókù ọdún mẹ́ta ẹ tọ́jú oúnjẹ tó yẹ ká ẹ fún wa jẹ tọ́jú ẹ̀ pamọ́ adẹ̀sọ́ pàṣẹ democracy nínú fídíò tí mo ṣe lọ́sàn-án yìí mo fi hàn wá bẹ́ẹ̀ wọ́n fáwọn èèyàn ní kámọ̀tì ẹyọ kan àti 400 naira 200 méjì ẹ wá ní káwọn èèyàn má dìbò ìjẹta ní tí mò ń sọ yìí ńgbòde ní sí wọ́n wá ṣiṣẹ́ 400 naira àti kámọ̀tì wọ́n fi kámọ̀tì àti 400 ra future wọn nígbè bí ń pa wọ́n 400 ẹ̀wọ̀n ẹbí wọ́n pé ṣó bá wọn délé ìdí onígàrí lẹ́lòmíì náà sí pé kóhun ti ẹ̀rí fi ra gàrí abọ́ kan káwọn lọ mú pẹ̀lú ọmọ ńlé bẹ́lòmíì náà bá gbọ́ wípé wọ́n fún wa 400 níbi báyìí ó lè fẹsẹ̀ rìn débẹ̀ kó jẹ́ 10 kilometers ó lè fẹsẹ̀ rìn lọ pé 400 tèmi ń kọ́ èmi náà wá dìbò ẹ wá ní kó má jáde ó ní wọ́n ṣe mọ́ máa fìyà jẹlu ẹnìkan náà sì àti láwí àwọn náà tún ti ṣe ráìsì jọ rẹpẹtẹ wọ́n ti ń fi àpò wọ́n ti ń fi rán wọ́n fi fídíò kan sẹ́ni fídíò kan hàn sí mi mo rò pé nígbà tí tóun wo fídíò yẹn lọ́sàn-án yìí ló sẹ́ni fídíò tí mo sọ yìí sí mi wọ́n ti ń fi àpò rán ráìsì ní ọtí ń rápò mọ́ àbáwọn náà ṣe máa ń pè wọ́n ti ń da ráìsì sínú àpò tí wọ́n tẹ orúkọ wọn sí tí wọ́n tẹ píkṣọ̀ wọn sí ráìsì ni wọ́n tún máa fi gba future ti Yorùbá lọ́wọ́ ẹ̀ àkúmọ̀ páwọn kan náà tún jáde bá ṣe sọ pé 2023 kìíní kan yìí mo mọ̀ páwọn kan jáde bàdẹ̀ àdẹ̀jọ́ máa pariwo Yorùbá nation náà ni ẹ̀wò tí mò ń wíre ẹ̀wò àwò ráìsì àpò rí ráìsì tí wọ́n máa fi gba future Yorùbá lọ́wọ́ ẹ̀ ni wọ́n ti ṣe jọ ẹ̀ wọ́n ti tẹrúkọ wọn sí wọ́n máa pín àwọn èèyàn gbà
ẹni ìyà jẹ tó bá jàjàrà kó ráìsì bóyá kò kọ̀ọ̀kan tó máa gbé fún ẹnìkan ni bóyá láàjì ní bíbá kan ni kò sẹ́ni tó yé èmi ti rí kò kan tá a di 2019 yìí ni tí wọ́n mú lẹ́yìn ìlàjì ike ráìsì ìlàjì ike tí wọ́n dì sí nylon tó dẹ̀ fáwọn 500 ẹ wá wo èrò bí wọ́n ṣe jà sí àjànàra wọn sí hòhò ní kí ló fẹ́ ṣe wọ́n mọ̀ sọ Nàìjíríà dàbí ọwọ́ mọ̀ sọ wá dàbẹ́ ẹ̀ ni débi wípé àwọn Yorùbá ní ọlọ́mọdékẹ́ tó gbọ̀gbọ́n kọ́lọ́gbọ́n lè máa rí tújẹ ọmọ wọn fẹ́ káwọn èèyàn jẹ kọ́ jẹ́ kankan nílùú ìní débi pé káwọn lè máa rí wọn lò Ọlọ́run á kú ṣàánú wa níbi ìṣẹ́ àti ìyà ṣùgbọ́n mi mọ̀ pé ní agbára Ọlọ́run tó bá dójú ṣùṣù fùhálà nínú ta wà pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ yìí a máa rẹ́rìn ayọ̀ lórí Sunday Igboho ọ̀hún tí ẹ bá wò níbi ọ̀sẹ̀ tó kọjá ọ̀rọ̀ rùn lórí àbọ̀sẹ̀ yìí náà ni ọ̀sẹ̀ tó ṣẹ̀ máa tán lé ní ọ̀rọ̀ rùn lórí ọmọkùnrin kan tá à ń pè ní Jambele Kónkó Jambele yìí mo gbé fídíò kan wá tó ti fi ọ̀bẹ búra wípé òun ò mọ kankan nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho tí wọ́n parọ́ ẹ̀ mọ́ àwọn àgbààgbà ìlú Ìgàngàn àwọn náà wá dìde torí pé ìlú Ìgàngàn ni ọmọkùnrin yìí wà àwọn àgbààgbà ìlú yẹn wọ́n wá dìde wọ́n wá ní pé wọ́n yànnà náà ọ̀rọ̀ yẹn ó ṣe jẹ́ pé Jambele ò mọ nǹkan kan ń pa ẹ̀ wọ́n sì accuse kan nínú àwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ èmi ò ní dárúkọ ẹnikẹ́ni pé òun ni wọ́n accuse ṣùgbọ́n wọ́n accuse ẹni yẹn pé òun ló dá wà lálẹ̀ kìíní kan kó yá bọ́sítà kó wá fẹnu ara ẹ̀ sọ ẹjẹ́ wo fídíò yẹn níbi tí àwọn aráàlú Ìgàngàn tí wọ́n ti ń wẹ Jambele mọ́ bí Jambele dẹ̀ ló jẹ́ ni Kónkó Jambele pé tó kò mọ̀ kankan pẹ́ o ọmọ Yorùbá àtàtà ni o aráàlú Ìgàngàn náà dẹ̀ láwọn náà fúnra wọn àwọn ò padà lẹ́yìn olóyè Ìgbòho torí pé oore ló ṣe àwọn ò ń bọ̀. ní kúkúrú ní èdè abínibí wa ohun tí a sọ ni pé àwọn ìròyìn kan tí à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń ṣàpèjúwe ẹnìkan nínú àwọn tó súnmọ́ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho pé òun ló ṣe agbódegbà fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n fi lọ́ọ́ jáwọ́ ilé rẹ̀ ní ọjọ́ kọkànlélógún oṣù kejì ọdún tí a wà yìí. Ìròyìn ẹ̀ tẹ̀síwájú láti sọ wípé ẹni tí ó súnmọ́ Sunday Igboho òun ni ọmọ ìlú wa níbí olórí tó jí ọmọléwu tí gbogbo ayé máa ń pè ní Jambele wípé òun ló fún àwọn DSS lọ́wọ́ láti rí ọ̀nà wọlé olóṣàtọ̀nà tọ́pẹ́dé tí wọ́n lọ ṣùgbọ́n pẹ̀lú àwọn tí àwa fojú rí àti ta fetí gbọ́ a rí àrídájú pé ọ̀rẹ́ tó jí ọmọléwu ò ní jẹ́ agbódegbà fún àwọn DSS kò sì ní dalẹ̀ ọ̀rẹ́ Chief Sunday Igboho lórí pé wọ́n ti jọ wà lọ́tọ́ ti pẹ́ ó ti ju ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lọ́tọ́ ti jọ ń gbé tí ò sì tẹ́nì kankan ò sì dáhùn ara wọn pé bóyá àbí lábẹ́lẹ́ lè ṣe báyìí sí tàbí tẹ̀lé lè ṣe báyìí sí bí mo títí tó fi di bí ọjọ́ ìjẹrin àbí nǹkan bẹ́ẹ̀ Chief Sunday Igboho ti gbé iṣẹ́ fún tó jí ọmọléwu gbogbo lọ́wọ́ ń ṣe àwọn program kan tó ẹni tó lè máa ṣe irú yẹn táwa sọ pé òun ni ló dalẹ̀ irọ́ ni wọ́n pamọ́ èké tó dàbí ẹni pé wọ́n gbé ọ̀rọ̀ àtẹ̀sórí fọ́nrán kan jáde tí wọ́n ní ọ̀kan náà àwọn fíṣẹ́ àwọn DSS ló tó sọ wípé ẹnìkan nínú àwọn tó jẹ́ igun fọ́nrán ẹ̀hà olóyè Ìgbòho ló fún àwọn ní ọ̀nà táwọn fi wọlé ìgbòho àrídájú tiwa ni pé tó bá jẹ́ pé ẹni tó ń fún wọn lọ́wọ́ tó ń jẹ́ kó wọ́n mọ ọ̀nà tó lè tọ́ ní ọlọ́pàá ò ní tètè rí tí ó pọ̀ ẹ̀ bẹ́ẹ̀ torí pé àwọn tó tún fẹ́ mú pọ̀ kì í ṣe ìwọ̀nba àwọn tó mú yẹn ni mo fẹ́ fi dára lójú pé àwọn tó ń kó nílé Sunday Igboho ní ọjọ́ tó wọ́n wáyé títí tó release gbogbo wọn tán àwọn méjì tó kù ọ̀nà ìrìbù tó jẹ́ wọlé wà náà àwọn tó lọ ṣe iṣẹ́ láti gbà wọn padà gbogbo wọn náà ti release láì
tó tó bá jẹ́ pé òun ló ṣe agbẹ́dẹ̀gbà fún àwọn DSS tó jẹ́ pé òun náà ni ló tún dalẹ̀ kò ní lọ ṣiṣẹ́ kò ní máa lọ ṣe ìrànṣẹ́ tó ṣe pẹ̀lú àwọn ìròyìn tó gbé wáyé ó ti fẹ́ dá wàhálà nílẹ̀ àti gbogbo nílùú wa. àwọn ìròyìn wọ̀nyí yóò dé bóyá àwọn èèyàn náà forí bára wọn torí ọ̀tí ò jọra wọn lọ́ fi mọ́ra wọn tí ẹni tí àtẹnu ọ̀rọ̀ náà àtẹnu tí ọ̀rọ̀ nǹkan ni wọ́n fi ń kóra wọn fa àfẹ́ kí ìròyìn ó ṣẹlẹ̀ ẹni tó wá fẹ́ gbé ìròyìn jáde afẹ́kọ́ wọn máa wádìí ẹ̀ dájú kí wọ́n rí òdodo jù mú ibùn kó tó di wọ́n gbé sórí afẹ́fẹ́ gan ẹni tí ọ̀rọ̀ nìkan ẹni tó wọ́n fọ̀rọ̀ wọn lẹ́nu tó máa lòdì sí nǹkan sọ kọ́ gbé sókè so irú eléyìí ó dàgbé kò tẹ́ wa lọ́rùn tí abárẹ́ nìkan tó pé bóyá ọmọ lílo tó wá ń ṣe ọ̀dàlẹ̀ fún Sunday Igboho á jẹ́ pé gbogbo olú rẹ̀ àjálà ìlú torí pé gbogbo tó ṣẹlẹ̀ yìí nípa ti àwọn Fúlàní pápá jùlọ nílùú gàngàn níbí ní Sunday Igboho ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tún jí ọmọléwu àtàwọn èèyàn rẹ̀ wọ́n sì lọ pé Sunday Igboho wá láti wá kún wa lọ́wọ́ láti jẹ́ kí àwọn Fúlàní fi wá lọ́rùn lẹ̀ tí àlàáfíà fi jọba so kíní yẹn jẹ́ bí ẹ̀dùn ọkàn fún wa nílùú ìlú gẹ́gẹ́ bí ìlú tó ń tábà ń wo ipa tó kó lára tún jí ọmọléwu nìkan nígbà tí àwọn nǹkan tá a sọ ni àwọn ẹ̀ta ajẹ́ ìlú gangan ohun ẹ̀dùn ọkàn ló jẹ́ fún wa pé nílùú wa tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ kọ́ tó a sọ pé ọmọ ìlú nìkan tó tún ń ṣe ọ̀dàlẹ̀ fún olóyè Sunday Igboho ó jẹ́ ohun tó wà ní àfihàn ká wá sọ kí gbogbo ayé gbọ́ wípé tó jẹ́ ọmọléwu tó jẹ́ ọmọ gangan kì í ṣe ọ̀dàlẹ̀ Chief Sunday Igboho kò sì lè ṣe ọgbẹ́ ìdẹ́mọdé fún Sunday Igboho tó sábà fẹ́ olè wà làwọn fẹ́ àlàáfíà náà láti fẹ́ ìjọba nínú ìwà ọ̀rọ̀ wà lọ́wọ́. Now to the publisher of that news, he said his committee making any demand from him. From him, either apology, retraction. We are demanding that he should apologize publicly, just as he has published the first news item. He should go back on air to tell the whole world that what he has published about Tunji Omolowo on the issue of Igboho is the community and prayer that he has go back on it that is not authentic, that the people of Igboho to forgive him. Are you giving him a kind of deadline to do that, or a time frame to do that? And if failure to do that, what are you? Well, we may want to give him the deadline. Between today that this thing is coming up and the next 7 days. If after that, I'm not sure you should expect our action. The action will be maybe charging the court or some other thing like that. Kí làwọn nǹkan tẹ́ ẹ̀ ń retí lọ́dọ̀ ẹni tó gbèrò yìí jáde? Ó bá retí mi pé ẹni tó gbèrò yìí jáde a fẹ́ kí ó tọrọ àforíjì lọ́wọ́ ọ̀rẹ́ Tunji Omolowo number 1 then lọ́wọ́ gbogbo ìlú ìjọba torí pé ó dá kìrìsì wa ó ẹ̀mbàràjì wa torí pé àfẹ́ kí irú ìdílé yẹn máa tẹ̀lé gbogbo ayé ló ti mọ ìlú ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n á gbọ́ pé níbẹ̀rẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ tí àlàáfíà ti jọba àwọn náà láti máa lọ ṣe agbódegbà fún àwọn tó lọ gba ilé olóyè Sunday Igboho jẹ́ tó jẹ́ ìgbàlódé yìí a sì ń gbèdé fi sí pé láàrin òbí sí lọ́mọdé a fẹ́ gbọ́ èsì ẹ̀ láti tọrọ àforíjì àìjẹ́ bẹ́ẹ̀ ohun tí a bá gbé jáde sí ó fara mọ́. a fẹ́ kó ṣe àtúnṣe tó tún program tó ṣe yẹn ó tún ṣe ó sọ ọ̀rọ̀ tí ní gangan kó má fi ókọ olóko kó má ba ẹyẹlẹ tó ń kọjẹ ó sì máa bó ókọ olúwa jẹ torí pé àyètò ọ̀rọ̀ ni ohun tó sì ń dá nílẹ̀ láàrin gbogbo lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti fẹ́ pọ̀ jù àfẹ́ àparamọ́ ojú paramọ́ ó tọrọ fún orúkọ yín àti pọ̀. èmi ni ọlọ́dẹ́kùn òkèlè ìdílé ẹni ìṣẹ́gun alága ìgbìmọ̀ ọmọ ìlú wọn. èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà.
ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. ọpẹ́ o. ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. ẹ lè pe 09055052472 ẹ sì lè tí àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited ìrìn àjò dìrọ̀. fún ẹ̀yin tí ẹ bá ní nǹkan tó jọ mọ́ ìrìn àjò tí ẹ fẹ́ rìn, ẹ sá pè wọ́n, tàbí ẹ̀yin fẹ́ kí wọ́n bá yín búùkù hòtẹ́ẹ̀lì ni nílé ìgbé, ẹ̀yin ẹ pè nọ́mbà wọn lágbára Ọlọ́run ọba, ẹ rí i pé ìdùnnú lẹ́bàá ń bẹ̀. tó ohun tó ṣẹlẹ̀ ní Ìgàngán lẹ́gbọ́ yìí tí àwọn ará Ìgàngán náà sì sọ pé Sunday Igboho olórí àwọn ni láéláyé àwọn ò lè dá, àti pé Jábélé wọ́n ní kò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ àti ẹ̀sùn tí wọ́n fi kàn án lórí pé òun ló mú àwọn èèyàn lọ sílé olóyè Ìgbòho ló fún wọn lọ́wọ́ torí pé ọ̀rẹ́ Ìgbòho ni. tó ṣé n tó pamọ́ ṣó hàn kedere sí òtọ́dọ̀ Ọlọ́run, gbogbo tó pamọ́ lójú àwọn ẹ̀dá táwọn ò lè fojú rí kedere báyìí ní lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá, ó hàn sọ́lọ́run ọba. Ọlọ́run nìkan sì lọ́ba tó mẹjọ dá. ó kù sọ́wọ́ Ọlọ́run, ó kù sọ́wọ́ Ọlọ́run, ó kù sọ́wọ́ Ọlọ́run. ẹ jẹ́ kí Ọlọ́run dájọ́ láàrin èmi tẹ̀ ti dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. àtìgbà tí mo ti rí tí Jábélé ti wá fi ọ̀bẹ búra ni mo ti panu mọ́ kò lórí ẹ̀, torí pé tó bá lọ jẹ́ pé rọ́ ló ń pa èpè kì í bí pé jà lẹ́sẹ̀kẹsẹ̀ á padà jà lọ́jọ́ alẹ́ ni. tó bá sì jó òótọ́ ló ń sọ, wọ́n ní ogun ní ṣinimú, èpè kan kì í ṣinijà. èmi náà nígbàgbọ́ pé kò mọ̀ ń pa ẹ̀, àmọ́ ó kù sọ́wọ́ Ọlọ́run ọba. tó ẹ wo bí ìlú yìí ti rí, àwọn kan ni wọ́n fà á. ìlú yìí sì bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ láti ibi ayé Babangida, wọ́n bẹ̀rẹ̀ sí ní dàlú ìrú. àtìgbà tí wọ́n ti gbé SAP wá, Structural Adjustment Program, ìgbà yẹn ni wọ́n ti dàlú ìrú, ni wọ́n ti ba gbogbo ẹ̀jẹ̀ náà ti fọ́ lójú. làjẹbánu ti bẹ̀rẹ̀, ló ti di pé kí wọ́n kówó tí ìran wọn 13 ò lè ná tán láéláé. olóbàlú ìdébi tó dé yìí o, náà ṣe fẹ́ kú sídìí òṣèlú ni wọ́n ṣe sọ pé láéláyé làwọn Yorùbá inú òṣèlú ṣe sọ pé àwọn ò lọ ń tà wọn torí nǹkan rí ni wọ́n ṣe sọ pé kò sí tó káwọn àti Yorùbá nation. ló jẹ́ pé olóṣèlú kan, èmi kìíní mi ò ní gbàgbọ́ sí rárá, tó olóṣèlú kan bá ń sọ fún yín pé òun ṣèṣèlú o, ṣùgbọ́n lọ́dọ̀ tòun òun fara mọ́ Yorùbá nation, òun náà tó tóbi sóòótọ́ tó jìnnà sóòótọ́ ni. kódà bí tọ́mọ̀ ṣe jìnnà sílẹ̀ ni irọ́ ẹ̀ ṣe jìnnà sóòótọ́, nítorí pé nǹkan rí nídìí òṣèlú kò lè jẹ́ kí wọ́n fara mọ́ Yorùbá nation. wọn ò lè fara mọ́ láéláé, láyé wọn ò lè fara mọ́. mínísítà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún agric fún ètò nǹkan ọ̀gbìn ní Nàìjíríà, ọmọkùnrin yẹn yànnàná, mo ti gbé fídíò yẹn wá rí. ó yànnàná kí ni àwọn nǹkan tó bàlú ìjẹ gan látara ẹ̀ máa dìválù náírà wa tẹ́lẹ̀. ọdún kan wà tí mo lọ sí Benin Republic, common 10,000 naira Nàìjíríà ni mo ṣẹ́ dání, bí ò ná 2,000 tán tí mo fi bọ̀. mo sì raṣọ, mo ra bàtà, mo ra àwọn nǹkan nínú 2,000. ìtí mo sọ ìbóyá ya 2000 àbí 2001, mi ìná 2000 tán torí owó yẹn ti pọ̀ jù. ní ìsìn bẹ́ẹ̀ bá mú 10,000 Nàìjíríà dání, bóyá ṣírò 9,900 tí wọ́n lè máa fi gbà, bóyá 1 náírà lówó Nàìjíríà fi jowó wọn lọ ní ìsìn.
níbi tó burú dé. Èló là ṣẹ́ dọ́là nísìn, ẹni bá fẹ́ ta tó fẹ́ ra dọ́là sí lórí dọ́là ẹyọ kan mo fẹ́ ra $1 á fẹ́ ní tó 600 naira nísìn. Ṣé bó ṣe yẹ kó rí rèé? Audu Ogbe, former minister for agriculture, ó sọ ọ̀rọ̀ inú mi dùn, mo gbọ́ ọ̀rọ̀ yẹn mo tún rò pé lódodo lọmọkùnrin sọ látara àwọn corruption tó ti wà nílùú yìí tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè dá dúró. Ọlọ́run nìkan ló lè dá dúró. Ẹ jẹ́ á gbọ́ Audu Ogbe sọ. The tragedy of Nigeria began in 1986 when we did the structural adjustment program. When we were persuaded to devalue our currency every week for 32 years. When I went to school, and many of you are here, the naira was $1.50. The naira was almost £1 They came here, persuaded some brilliant men from Harvard and the World Bank that weekly devaluation was wonderful. 32 years of devaluing your currency until we hit 527. And they were still telling us that the naira was still overvalued. That brought poverty, misery upon us. Then interest rates went to 30%. So nobody could build a factory, start a farm, produce anything, or create jobs. Because every time you bring in a shipload of rice, you also bring in a shipload of unemployment. Because you are transferring your wealth to sustain other economies. Somehow, Nigerians didn't notice it. So we became a nation of importers. Toothpicks. Each year it cost us $18 million. Importing toothpicks. Tomato pays $400 million. So you talked about tomatoes now. One basket in town now is less than 2,000 naira. The farmers are losing money because the processors don't have enough funds to settle fire. Ẹgbọ́n tọ́mọkùnrin yẹn wí, ẹni kó kí mi lẹ́yìn láti ìgbà yẹn di sí Nàìjíríà ọ̀bọ̀nú ẹ̀. Wọ́n dẹ̀ pa owó ribiribiribiribiribi. Wọ́n wá rántí àwọn tí wọ́n ti lọ tí wọ́n gbé owó ìwọ̀nù sàárè. Wọ́n rántí àwọn tó ti jáde láyé tí wọ́n gbowó ìwọ̀nù sàárè. Ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wà nínú òtútù lọ́wọ́lọ́wọ́ báyìí láwọn ìlú òyìnbó káàkiri. Yes, Ọlọ́run ṣeun, ayé yàtọ̀ fáwọn ń bẹ̀, ìgbádùn díẹ̀díẹ̀ wà bẹ́ àmọ́ṣẹ́ nínú òtútù. Ṣé kò yẹ kí ìlú tiwa náà dà bẹ́ẹ̀? Ṣé iná tí kì í lọ lọ́hùn yẹn, ṣé kò yẹ kí iná máa lọ ń bí torí pé ọmọ ẹlẹ́ran ni wá tó ń jẹgun? Àwọn Nàìjíríà wá káàkiri ayé. Ní àwọn tó yẹ kó ó yẹ ká wà nínú ìlú wa, ká wà òkè níbi tá a nídé. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lo òyìnbó lágbára Ọlọ́run ẹ kérò Èkó délé. Ṣé ìlú yìí ẹ sì máa padà wọbẹ̀ lágbára Ọlọ́run easily pẹ̀lú rọrùn ẹ kérò Èkó délé lágbára Ọlọ́run. Ṣé wá rí bí ìlú òyìnbó tẹ́ wà yẹn ṣe rí? Nàìjíríà ìlú Yorùbá ilẹ̀ Yorùbá country ti wà ó sì máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run nígbà tá a bá gba Yorùbá country wa. Iná wa 24 hours ló máa wà, omi ẹ̀rọ a máa rán. Tó bá ti ẹni cost láti mú lọ wọ́n á announce fún wa ní bí n tó ń ṣẹlẹ̀ ìlú òyìnbó tẹ́yìn náà fojú rí. Àwa náà tó máa gba àwọn ọmọ mi ṣiṣẹ́ ni àwọn ọmọ country mi á máa gbà wọ́n síṣẹ́ lágbára Ọlọ́run. Torí pa lówó nílẹ̀ Yorùbá owó ìwà. Àwa gan ni mo fẹ́ lè sọ pé àwa lọ́lọ́run ló sábì láti máa bọ́ Nàìjíríà lódindi. Ṣùgbọ́n àwọn ọ̀gá wa lọ́hùn ìdí nìyẹn tí wọ́n fi ń dọ̀yà há gbogbo ẹni tó bá lóun fẹ́ lọ. Tó rántí mọ̀ pé àṣírí túbọ̀ kí ni wọ́n nílùú wọn ṣẹlẹ̀ aṣálẹ̀. Wọ́n tó bá ti wá rí pé developmental project kan wà sálẹ̀ wọ́n wéṣì ẹ̀ wọ́n sọ dídà Ṣàgàrí. Gbogbo ẹnu ni mo fi sọ pé ọmọkùnrin yẹn gbìyànjú. Nínú àwọn Fúlàní tó jẹ president Ṣàgàrí wà outstanding. Ó jẹ́ ní ire láàrin wọn. Ṣé Nàìjíríà kúkú sì dágbà yẹn kò tí sí sentimental kò tí sí tribalism. Ṣàgàrí ló kọ́ kí náà pé company yìí
Àjàòkúta still rolling. Ní ọjọ́ tí mo dé Àjàòkúta mo sunkún báyìí, omi bọ́ lójú mi ní àwọn irinṣẹ́ tó jẹ́ pé kì í ṣe pọ́n bàjẹ́ overhaul ní lásán náà need. Wọ́n dẹ̀ ní kó sínú mi tó lé overhaul ẹ̀ àfi àwọn Russia tí wọ́n lọ ti rà wá ń gbà yẹn, àwọn ni wọ́n máa padà wá Nàìjíríà wá overhaul ẹ̀. Just overhaul ní lásán ló need, ó jẹrà mọ́ bẹ́ẹ̀. Àwọn irinṣẹ́ ńláńláńláńlá ní téèyàn bá wọ iléeṣẹ́ yẹn, wọ́n fi dìpátímẹ́ǹtì kan hàn mí bẹ́ẹ̀. Wọ́n ní one hour wọ́n pa $5,000 jáde ní $50,000 ní product tí wọ́n ń ṣe jáde bẹ́ẹ̀. Láàrin 1 hour náà ṣe product yẹn, wọ́n ní $50,000 náà ni wọ́n ń ta product yẹn. Ìtí mo sọ it was 2017 tí mo lọ síbẹ̀. Wọ́n ṣe apá plane, wọ́n ṣe gbogbo ara mọ́tò náà produce jáde ń bẹ̀. Part aeroplane wọ́n ṣe jáde, engine mọ́tò wọ́n ṣe, kódà wọ́n tó ní school of methodological ní opposite ẹ̀ báyìí pé anything metals tó jẹ́ university tó ti ń ṣe ó wà bẹ́ẹ̀. The biggest company in the whole Africa, Àjàòkúta still rolling. Wọ́n useless yẹ ó wà bẹ́ẹ̀ dànù. Wọ́n ti sọ di dàkúdà. Ọlọ́run ṣeun, part of ilẹ̀ Yorùbá títí Kogi state òun ló lọ wà. Nígbà tí Ọlọ́run bá ṣe Yorùbá nation wa, àwa la ní Àjàòkúta wa la máa claim ẹ̀. Nàìjíríà ò ṣe dọ̀la nítorí pé ó ti bọ́ sí south west. Ọdún wọn claim north central. Torí pé ó ti súnmọ́ wa, wọn ò ṣe di ọ̀la, wọn ṣe kankan sí. Tí ẹ bá wo títì tí wọ́n construct síbẹ̀ yẹn, láti department kan sí department kan, rail ni wọ́n ṣe. Rail, ẹ máa gun railway lọ sí department kan kúrò department, torí pé department kan sí kejì ó tó 3 kilometers. Àwọn tí wọ́n bá mú Àjàòkúta still rolling, wọ́n á jẹ́rìí sí irọ́ tí mò ń pa yìí. Resources tí a máa make bẹ́ẹ̀ ní ojúmọ́ kì í ṣe $20 million. Ní everyday ní àwọn tó wà nínú ibẹ̀ yẹn tí wọ́n ń ṣe jáde, wọ́n jẹrun. Kọ́dẹ̀ tún ṣe padà irọ́, they refused. Kí ló jẹ́ petroleum? To hell with petroleum. Ní ohun tí a máa rí nínú Àjàòkúta still rolling. Àwọn buildings wà nínú igbó lọ rẹpẹtẹ tí ò ní mínì. Àwọn 20 stories building, 10 stories building nínú igbó tó kọ́lẹ̀ fáwọn staffs tí ò wúlò mọ́. Àwọn tí wọ́n bá ń gbé Àjàòkúta ní Kogi state tó bá ń wo fídíò yìí, wọ́n máa jẹ́rìí mi sínú comment. Wọ́n waste ẹ̀. Wọ́n bi sẹ́nétọ̀ wọn léèrè láìpẹ́ yìí, Smart Adéyẹmí. Wọ́n bi léèrè pé kí ló rí sí. After all, ibẹ̀ ló ti wá. Ẹ jẹ́ àgbọ̀n tí Smart Adéyẹmí sọ lé lórí. Senator Smart Adéyẹmí, Àjàòkúta is one of the communities in Nigeria that is very prime. You know, we talk about mineral resources. And you are also a member of this committee. We were just talking about funding. As Chairman has talked about special funding. For somebody who is from that area, now you're a senator, how would you want to look at that aspect of helping the mineral development sector to develop? Special funding from the government. Well, like I said in the course of our deliberation, I think more than any time in the history of our nation, we need to start looking at the mode of preparing budgets in Nigeria. A good budget must not be just for expenditures. A good budget must be a budget that is targeted towards wealth creation, so that you can provide jobs for people who are unemployed, and you can help to accelerate socio-economic development of your nation. Today, the kind of budgeting system we have is that of the one we inherited from the military. It's not a democratic budgeting system that we have. A democratic budgeting system is that system that will allow inputs from nooks and corners of the country of issues of national interest, first and foremost. In essence, if you have asked us in Kogi State, what will be our priority in terms of 2022 budget, we'll tell you come and complete our Union State complex. Not for the sake of Kogi State, but Nigeria itself. This is a complex that will provide about 60,000 jobs, about 20,000 engineers and technicians. And you ask a question,
the economy team of Mr. President, are they Nigerians? If they are Nigerians, it means they are not in tune with the reality of this country today. Today we have a large army of unemployed people, and you are bringing a budget system that is so annoying, so questionable, so dubious. Now, how do you justify a ministry in Nigeria asking for the Senate to approve 82 billion to buy nets, mosquito nets? This is money that is more than enough to kickstart or at least give appreciable improvement on Ayuna State Complex. And I think first and foremost, we need to have a ministry for state development in Nigeria. Just a state not quite far from that. Let me be specific. Kaduna State, they just completed a plant for state development, production in Kaduna State. Nigeria is a country where people do not address issues the way they are. The president probably is not in the economic team of Mr. President. I doubt if they are in terms with the visions of the government itself. Because I cannot see any economy team preparing a budget, not looking at job creation, wealth creation. In a nation where we have a large army of younger ones who have no job, a country that is coping with the global economic recession, you are not looking at how you are going to improve your foreign exchange earnings. You are asking us to come and vote, to come and approve 82 billion to buy net. Those ministers should be sent to jail. Assuming the National Assembly decide to compromise and approve it, let the mosquito kill us. If we are going to put 82 billion to stop mosquito, we have enough herbs in Nigeria to take care. We grew up with herbs, and we are still alive. So how will anybody? It's so annoying that the country that people are begging for 3 square miles, you are coming with 82 billion for us to approve to buy net. Now you are living in a state complex that will have created jobs and help to galvanize socio-economic development and give new frontiers for technological development of our nation. You are not thinking about that. Irrespective of whatever the legal challenges, I think Nigeria is capable of paying off and start Ayuna State Complex. And I think all of us who are here should mount the pressure. Ayuna State Complex is fundamental to socio-economic development of Nigeria, technological growth of Nigeria, and wealth creation. We are talking about we want foreign exchange earnings. You are not developing solid minerals. So who are the economic team of this president? Okay, you need to extract who are the economic team of this president as to whether they are competent or they are patriotic to hold such position. Okay, distinguished, you have just talked to us about the challenges. That's how we just sum it up. You know, and you're talking about advocacy. All of us put our hands together. Yeah. How does the Senate lead this advocacy? Because you're in the committee through your oversight. How do we do this to bring this change you're talking about? You don't need oversight. You don't need to oversight on this matter. We have gone there times we don't know about. We are talking about budgetary provision. We're not. This is common sense. If the money is there, then we can do oversight. If the money is not there, what do you want us to go and look at? This is a place we grew up with. We grew up to know Ayuna State Complex. When it was functioning, I can tell you there's no part of any automobile that they cannot produce for Ayuna State. I went there about 2 years ago. They produced a crusher. 95% of the materials of producing a crusher was from Ayuna State Complex. They themselves, the technicians, the engineers in Kogi State, they used the materials on site to produce a crusher. You know what that means? There are countries in Nigeria in the world without stones. Now, if you have a crusher, if you produce crusher in hundreds, you know the implication of it? The implication is that it will bring the cost of construction down. Because all the stones that are required will be provided locally. And you employ people. All these graduates, if you give them money to set up a crusher, and they are making a minimum of 100,000 per day, that is more than enough to take care of them. And they'll be willing. Look, the problem of Nigeria is that you have some people who do not want this country to move forward. Period. That's just it. And these are elite. There are people who are wicked capitalists, bourgeois who don't want this country to move forward. And they're scattered everywhere. And when they want to give us name, look, some of us who speak the truth, we speak it at our risk. Because we know those who are involved. We know those who want to tie this country down. Why would anybody in his right senses prepare a budget without talking of Ayuna State Complex, getting a junk smoke? When you have army of Nigerian youth without job, and you are asking us to continue to import steel from India, and you have your own plant here, it's not wickedness. How do you describe that? This government promised to complete Ayuna State Complex. Now this is the 6th year of our administration. What do we tell our electorate when we finish 8 years without completing Ayuna State Complex? We will have a burden, we have a challenge, I have a problem. To stand up and say, vote for me.
Because one of the things I said in because of my campaign, we will work and ensure Iron and Steel Complex completed. Why would anybody leave Iron and Steel Complex? They said the standard of our national item said the labor of our heroes past shall never be in vain. Some people conceive Iron and Steel Complex, and we are allowing the place to deteriorate and to die. For what reason? Those who have gone to court are Nigerians, highly placed Nigerians, who use foreigners as a cover to tie down Iron and Steel Complex. They are Nigerians. EFCC should investigate those Nigerians who are involved in the sales of Iron and Steel Complex. They are powerful Nigerians. These are people who can kill anybody, but will not be afraid of somebody killing us without telling the truth. There are some people deliberately didn't want this country to grow. You think some of us came here to play? We came here to speak the truth to government so that this country can be better for all of us. That is our position. It's not all of us who came here because we have nothing to do. Iron and Steel Complex is clear. It's fundamental to economic development, to social development, to everything you can think of a nation. Many nations are praying to have Iron and Steel Complex that we have here. Nobody's talking about it. Why is it that Emmanuel Rufai set up a steel complex? He knows the importance. And you guys should join in the crusade. If this is not done, then this country is doomed. Infrastructure is not just enough. You must produce, prepare where people will work. People are begging for work. Nigerians and youth are everywhere. No job for them. So this is my position. And you guys should join us in this crusade so that this country can be better, so there can be peace in Nigeria. Thank you very much. Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbókè ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. Senator Smart Adéyẹmí lẹ́gbọ́ tó ń bọ́ gidigidi yẹn lẹ́gbọ́ tó ń bọ́ gidigidi yẹn tó Ọlọ́run á ṣe dáadáa fún wa o àbọ̀rẹ́ o ẹ tí ẹ̀ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ayé ẹ ṣeun mo dúpẹ́ pẹ́ òkun mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá ẹ disappoint mi rí mo dúpẹ́ gan gidi lọ́wọ́ yín tí mo ṣe ń dúpẹ́ rèé lórí ọ̀rọ̀ ya Maria ni mo fi ń dúpẹ́ arábìnrin tí mọ́tò pa ọkọ ẹ̀ tó sì ní ọmọbìnrin kékeré kan lọ́wọ́ tí à ń gbìyànjú láti rèsò owó fún bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí mo ti ní 450,000 naira lọ́wọ́ 450,000 ṣé ẹ gbàgbé pé 700 mo ní ká rèsì fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣe gan-an lánàá yìí mo sì gbowó wọlé lénìí ẹni tọ́ 10 ẹni fi 20 ránṣẹ́ ẹni fi 100 ránṣẹ́ pàápàá lánàá gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o gbogbo owó yín bó ṣe ń wọlé ni mò ń kọ́lẹ̀ ni mo sì ń rí torí ẹ̀ láà ṣe gbà á sí àkáǹtì tiwa kó bá má di nǹkan tá a máa ná gbogbo bó dẹ̀ ṣe ń wọlé náà là ń kọ́ lágbára Ọlọ́run tí wọ́n bá fẹ́ ká dárúkọ ẹ̀ ìwọ ṣàgbà mi láago pé ẹ dárúkọ mi tó bá sì fẹ́ ká dárúkọ ẹ̀ kò sí wàhálà gbogbo bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́ gbogbo ẹ̀ ni mò ń rí lónìí ẹnìkan fi 20 ẹnìkan fi 10 20 náà ṣe kò tó méjì gbogbo owó yẹn sá ti jẹ́ 450,000 táwa ni mò ń sọ torí wọ́n lè má mọ̀ ó ṣẹ̀ṣẹ̀ lè máa wò for the first time obìnrin kan ni mọ́tò pa ọkọ ẹ̀ ó lẹ́ ń wò lójú ìwòran yín yẹn àti bàbá ọkọ wa sunkún wípé kí wọ́n gbà òun torí àwọn ọmọ tòun gan bùkátà tòun pọ̀ débi pé òun tó wá gbé bùkátà àtàbúrò òun tí ó kú yìí òun máa tún gbé mọ́ra nígbà táwa rí àánú ṣe wá akọ́sẹ̀ lẹ́sẹ̀ akọ́kọ́ sọ fún ọmọ Yorùbá káàkiri ayé wọ́n sì dá 150,000 nígbà náà
a tọ́jú owó yìí pamọ́ àwa náà nínú BGI TV àfi 50,000 kún ó jẹ́ 200,000 àwa make contact mo gbé fídíò yẹn láti inú BBC Yorùbá nígbà náà ibẹ̀ ni mo ti rí fídíò yẹn wò táànú ṣe mí mo wá ń contact BBC títí mi ò rẹ́ni fún mi lésì ní bá a ṣe lè rí obìnrin yìí ṣùgbọ́n mo dúpẹ́ ní pé bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn àbóṣù kan sẹ́yìn a padà rí obìnrin yìí a sì wá lọ a fún wa ládírẹ́sì a sì wá lọ wíwá lọ tá a wá lọ àti ṣú ẹ̀ ń bí ká má tó fi yẹn gbàsìkò a fún ní 50,000 naira a sì pèpè fún wípé ó fẹ́ ra fridge a fẹ́ ra freezer fún a fẹ́ ra generator a fẹ́ gba ṣọ́ọ̀bù a dẹ̀ fẹ́ tún bá rajà sínú ṣọ́ọ̀bù tàbá gbà ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún wa pé a ti gba ṣọ́ọ̀bù nínú 200,000 yẹn náà ni a fún 50,000 tẹ́lẹ̀ a tún gba ṣọ́ọ̀bù ọdún méjì ní agbára Ọlọ́run ṣọ́ọ̀bù yẹn a gbà ní 135,000 a ti fún 50,000 tẹ́lẹ̀ tó lẹ́yìn yẹn ni ọmọ Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ tó lọ́mọ Yorùbá tó ṣẹ̀ṣẹ̀ wá dá 450,000 nínú 700 tá a sọ pé a need a fẹ́ ra deep freezer 250,000 or 300 ṣá a dẹ̀ fẹ́ ra generator tó lè gbé deep freezer yẹn náà 250 bákan náà ni pé a fẹ́ bá ra ọjà sínú ṣọ́ọ̀bù ẹ̀ àwa wò pé bóyá 200,000 ti tó a máa ra mineral tí a máa ṣe sínú freezer yẹn a dẹ̀ tún máa bá ra àwọn horoṣobo tóbìnrin yẹn ń tà ní tó a lọ ṣe ń jọ yẹn ẹ jẹ́ ká wò ní kékeré torí àwọn tí wọn borí ó yá ní pápápá láàrin ìṣẹ́jú. Yorùbá sọ pé ohun tí a bá bò òun náà ló bò a ò lè jíṣẹ́ ọmọ Yorùbá fún yín níta gbangba òun ni a ṣe ní kí ẹ wá pẹ̀lú wa sí inú kọ̀rọ̀ nínú ṣọ́ọ̀bù yín bí lọ́wọ́ yìí a ti rí 200 náírà ìyẹn ni pé 200 náírà tá a mọ̀ sí 200,000 ó ní iléeṣẹ́ bàbá gbàgede ìmọ̀ TV òun láti bá yín gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà tí wọ́n dá papọ̀ a gba 150,000 àwa fúnra wa láti iléeṣẹ́ wa a fi 50,000 tó kù kún kó pé 200 a máa fún yín nínú owó yẹn nísìnyí mo wá promise yín pé nígbà míì tẹ́ bá rí wa tá a máa débí ṣọ́ọ̀bù tẹ́ fẹ́ gbà ẹ lọ wálẹ̀ a máa gba yín gba ṣọ́ọ̀bù yẹn nínú owó tó kù owó yín kù 150 mú kí nìyẹn wá ní orúkọ gbogbo ọmọ Yorùbá ní tilé tóko àwọn tó wà ń lu òyìnbó àtàwọn tí wọ́n wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí 50,000 rèé nínú 200,000 tí ó wà lọ́wọ́ wa tá a fẹ́ fún yín àbá ní kákó oko 200,000 fún yín ṣùgbọ́n tó wù wá ni wípé a ò fẹ́ kàn gbà lọ́wọ́ yín a fẹ́ gba ṣọ́ọ̀bù fún yín lórúkọ gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri Nàìjíríà àtàwọn tí wọ́n wà lókè òkun èní nìyẹn lẹ́ẹ̀kejì ni wípé a fẹ́ bá yín ra freezer tẹ́sọ yẹn a dẹ̀ máa bá yín ra generator ní agbára Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà freezer tèmi mọ̀ iye tí wọ́n ń tà á ó kéré tán 300,000 ni wọ́n ń ta freezer ní deep freezer tó dáa ó kéré tán 300,000 bákan náà ni pé ó kéré tán generator tó dáa wọ́n ń tà ní bíi 250,000 torí mi ṣẹ̀ṣẹ̀ ra ìkan sọ́fíìsì wa ni ní generator tó dáa o wọ́n ń tà ní 250,000 wọ́n sì ń ta freezer tó dáa ní 300,000 250 pẹ̀lú 300 ó dá mi lójú pé méjèèjì jẹ́ bíi 650,000 300 pẹ̀lú 250 ó jẹ́ 550,000 550,000 yìí ní yàjòyàjò lóhun èmi kó ti pé nígbà tá a bá ti gba ṣọ́ọ̀bù fún wọn 150,000 ọwọ́ wa tó kù ó dá mi lójú pé a tún rí díẹ̀ sí láti fi gba ṣọ́ọ̀bù tó dáa fún wọn ká sì san bí owó ọdún méjì ibi tí wọ́n wà yìí ó wù mí kí wọ́n kúrò ńbẹ̀ láìpẹ́ yìí ká gba ṣọ́ọ̀bù tó dáa kí wọ́n máa wà ńbẹ̀ ká sì ra ọjà sí inú ṣọ́ọ̀bù náà fún wọn ní orúkọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà kárí ayé ká sọ pé lọ́wọ́lọ́wọ́ yìí ká ní bíi 600,000 torí pé ńgbà táwa ti ní 150 lọ́wọ́ ẹgbà ìyá Maria nínú 200,000 tá a ti gbà sọ́wọ́ tó wà lọ́wọ́ 150 láti gbà ṣùgbọ́n bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn àwa náà fún yín 50,000 50,000 tí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn fún yín lélẹ́yìí 150,000 tá a gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà
lágbára ọlọ́run ó wà lọ́wọ́ wa tá a bá ní ká gbé fún yín náà ní ìsìn mo fẹ́ rò pé kò tí ì dáa tó ju bíi ká sọ pé akúkú establish yín gan mo rò pé yé yín ẹ tún sọ fún wa pé ẹmọ yá dressing ṣe náà ṣé dráyà yín leléyìí ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé kinní sí dráyà yẹn dráyà yín rèé àbí ẹ sì mọṣẹ́ yẹn ẹ sì lè ṣe ó tiẹ̀ dáa ṣọ́ọ̀bù tẹ́yìn náà máa wá yìí náà kẹ́ wá ṣiṣẹ́ kan àwọn ò gbé Ìbàdàn mo rò pé yé yín tẹlifíṣọ̀n station tèmi wà ní Abẹ́òkúta àtìgbà tá a ti dá tẹlifíṣọ̀n station sílẹ̀ mo ti kúrò ní Ìbàdàn mo ti ń gbé Abẹ́òkúta padà mí ìdẹ́gbé àdúgbò yìí ẹ lọ fi ọwọ́ ara yín wá ṣọ́ọ̀bù tó bá dáa ní bó bá jẹ́ rí àyín náà lẹ fẹ́ sí àbíbíkíbi ẹ lọ wá ṣọ́ọ̀bù tó dáa tẹ́ ẹ lè máa ṣe yá dírẹ́sì yín tẹ́ ẹ dẹ̀ lè máa ta bíi mínírààsì tẹ́ ẹ ń tà tí a lè tan jẹnẹrétọ̀ tẹ́ ẹ dẹ̀ lè wà ń bẹ̀ tẹ́yìn náà máa fi dé èèyàn tẹ́ ẹ ní dìpẹ́ǹdì lórí fámìlì kankan mo rò pé yé yín lọ́wọ́lọ́wọ́ ìlágbára Ọlọ́run kásápówó ṣọ́ọ̀bù ti wà ńlẹ̀ níṣẹ́ ni kẹ́yìn sá wà tẹ́ ẹ bá ti wá rí tẹ́ ẹ ti rí ṣọ́ọ̀bù tó dáa tó tẹ́ yín lọ́rùn tó lè gba iṣẹ́ yá dírẹ́sìn tó tún lè gba gbogbo ń tẹ́ fẹ́ máa tà ẹ ṣàgbà mi láago nọ́mbà mi ni mo fún yín yẹn ẹ gbá mi láago pé ẹ ti rí o iye báyìí ni o wọ́n làwọn máa ran léèwé mo sì tún rí arábìnrin kan náà a fẹ́ kí wọ́n kú ònu hàlàhàlà tí wọ́n wà yìí a sì fẹ́ kó jẹ́ pé ṣọ́ọ̀bù tó dáa tí wọ́n máa ti ṣe yá dírẹ́sì wọn bákan náà ni pé tí wọ́n á ti máa ta ọjà wọn lọ àfẹ́ méjèèjì adẹ̀fẹ́ tó jẹ́ àtiréèyàn kan tán láwọn máa tọ́jú Mary ṣùgbọ́n mi ì mọ̀ bóyá mo sì lè kọ́ńtáàtì ìyá yẹn mọ́ tẹ́ ẹ bá wá ń wò mí mà with due respect Mary o láti fi hàn yín yẹn wọ́n lọ́mọ ọdún 3 àbí tó wọ́n dẹ̀ ló ti bẹ̀rẹ̀ KG ó ti bẹ̀rẹ̀ kindergarten nkí ohun tẹ́ ẹ bá níbẹ̀ bá ṣe fẹ́ bá wa tọ́jú ẹ̀ ó kù sọ́wọ́ yín o Ìbàdàn nìyá Mary ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀dọ̀ ìyá wọn ni wọ́n ń gbé wọ́n ti ọkọ wọn nílé tí ó fi sílẹ̀ kò ní. tó obìnrin yẹn náà ni ẹgbọ́ tí lẹ́sìn wò tí a rèsì owó fún mo wá fàtùpì lẹ́ẹ̀kan sí mo tún fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọkùnrin dúpẹ́ lọ́wọ́ obìnrin kódà ẹ̀yin tí ẹ fẹ́ ṣe tó jẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ló ń ka yín lára ṣùgbọ́n tí ò sí agbára mo wá fi àsìkò yìí ṣe ní àdúrà kọ́ lọ́wọ́ lásìkò tá a wà yìí kó bù sí àpò yín kó bẹ̀rẹ̀ sí ní dá yín lóhùn lágbára Ọlọ́run ọwọ́ yín ò ní kọ́sàlẹ̀ àpò mọ́ lágbára Ọlọ́run níbi táwọn ẹgbẹ́ yín ti ń ná owó ẹ̀yin ò ní ná ojú bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe sẹ́yìn ibikíbi tẹ́ ti mú owó náà Ọlọ́run Olódùmarè Ọlọ́run ọba mo fi àsìkò yìí bẹ̀ẹ́ kọ́ ló ń bá mi ṣe àdápadà rẹpẹtẹ fún yín ẹ̀yin ń dùn ẹ̀dá nínú ni ìdùnnú tó jẹ́ tó máa times 10 irú ẹ̀ kọ́ ló máa fi dùn yín nú kó dá padà fún yín kọ́ ló má wá ṣe yín lẹ́ni táyé máa rèsì owó fún wọn kírú ẹ̀ má jẹ́sàn fún yín lágbára Ọlọ́run tó àwa náà tá à ń gbóhùn sókè tá à ń lo iléeṣẹ́ wa láti rìn ẹ̀dá lọ́wọ́ kọ́ ló má ba iléeṣẹ́ náà jẹ́ o kọ́ ló ń ṣàánú àwa náà tó gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tó sì fẹ́ dá sí account number tá a máa ń lò fún orúkọ ẹ̀ ní Universal Empowerment Fund UF Universal Empowerment Fund UF àkáǹtì náà lẹ̀ ń wò ní ojú ìwòran yín yẹn First Bank ò ní báǹkì yẹn First Bank account number ò lẹ̀ ń wò lójú ìwòran yín yìí ń tẹ́yìn náà bá sì rí owó tá a ti rí báyìí ti di 450,000 lágbára Ọlọ́run ọba a fẹ́ lọ́bẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ torí pé owó fíríjì ti yọjú owó freezer jàre ó ti yọjú ó kó owó jẹnẹrétọ̀ ń tá a bá rí títí dọ̀sẹ̀ tó ń bọ̀ á kó pọ̀ ń tó wè mí nìkan lọ́n ti bá wa ṣe kówó yẹn ti pé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ torí pé ní lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti ṣí ṣọ́ọ̀bù yẹn fóbìnrin yẹn wọ́n ti bá renovate ẹ̀tàn lénìí wọ́n ti parí ẹ̀ fún ilẹ̀kùn tó kù kan gbé sí wọ́n ti gbé sí tó bá máa fi di Monday mo mọ̀ páwọn ẹrù tóhun náà ní díẹ̀díẹ̀ a máa kó lọ síbẹ̀ ṣùgbọ́n lágbára Ọlọ́run ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí a máa ra deep freezer a máa ra fridge a máa ra generator a máa lọ kó fún tọ́lọ́ ń bá wá ṣe tó bá jẹ́ pé owó yẹn pé àyà dúró ń bàdàn gbogbo àwọn nǹkan tá a tún rí i pé ó tún nídìí á pe òun náà mọ́ra ó yá wá máa náwó sáwọn ọjà tó mọ̀ kó tún fẹ́ tà tó tún nídìí ibẹ̀ láparí owó yẹn sí lágbára Ọlọ́run ọba má dẹ̀ fún ní àyè pé kó dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá
nílé lóko lẹ́yìn odi tí wọ́n bá dá sí màá fún láyè màá ní kó dúpẹ́ lọ́wọ́ yín tá a fi dúpẹ́ lágbára Ọlọ́run tó níyànṣe ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa jókòó wo ètò tèmi gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ èmi náà ni o ọmọ bàbá tíṣà Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀ ojú tẹ fi ń wò mí ò ní fọ́ etí tẹ sì fi gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín mo sì ń fàsìkò yìí dágbére wípé láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV Bàbá Gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.